gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín, ètò wa Masoyinbo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Ọmọ ìyá mi, ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà ló ti ní báyìí pẹ̀lú ọkọ̀ kan. O ò tí ì lè wakọ̀. Sọ̀rọ̀. Mo máa fún yàn. Mo máa ta. Ó máa ta. Kò yẹ ibi yóò yẹ kó ti wá mọ́ ẹ lára. Ó ti wá ó bá ìlú mọ̀ọ́ká wa wá ní oṣù Ọ̀pẹ ọdún tó kọjá, àbí? Bẹ́ẹ̀ni. Ìwọ fúnra rẹ ló wá dá wá fún àyájọ́ ọjọ́ àwọn ọmọdé. Ó dáa. Kó kọ̀ dá ìbéèrè 10. Kó má fi èdè míì kún èdè Yorùbá. Kó dẹ̀ mọ̀ ká ẹ dáadáa. Ló bá tán. Tó bá wà ní 1,100 wálẹ̀ tó sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá ṣúlẹ̀ ètò yìí, a máa fún yín ní ìlọ́po owó lọ́nà 2. Ó dáa. Ìyẹn náà dáa. Tá àmúlùmálà èdè bá wà ẹ wà lẹ́gbẹ̀rún máa wà. Ó yá, máa mú lọ. Ìyẹn náà tó ìyẹn tọmọdé, àbí? Kò tí ì tó. Tó bá ní kò tí. Tí bá mú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan, tí bá ti mú. Mi ò mọ bí mo ṣe máa sọ, ṣùgbọ́n inú mi máa dùn gan ni. Ẹ má sọ̀rọ̀. Ó dáa. Tó bá ní o fẹ́ dáhùn gbogbo ìbéèrè o, tó bá ṣe ń dáhùn, owó á tún máa gbé pẹ́lí lọ sókè. Ó dáa. Kí lorúkọ ẹ? Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Àjàdí Ọlárẹ̀wájú. Ọ̀gbẹ́ni. Báwo ló ṣe gbọ́ Yorùbá? Láti kékeré mo ti fẹ́ràn èdè Yorùbá. Mo wá sọ pé mo máa wá sí ètò yìí lónìí kí n kẹ́kọ̀ọ́ sí èyí tí mo ti mọ̀. Ṣùgbọ́n owó kọ́ ni kókó ń bí. Kéèyàn ṣáà máa ti kẹ́kọ̀ọ́. Tó bá ti kẹ́kọ̀ọ́, ò bá máa gbowó kankan. Èmi ṣá mo fẹ́ gbowó. Ṣé ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ló wà bí? Ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ìpele wo ló wà báyìí? Ìpele 4. 4? Ó dáa. Bá mi fún Àjàdí ní ìbéèrè àkọ́kọ́. Òǹkà wo ni? Ẹ̀rìndínláàdọ́ta. 56. Kí nìyẹn? 54 àbí? Ẹ̀rìndínláàdọ́ta. Ẹ̀rìndínlọ́gọ́ta. 60. Kí ni 60? Mi ò lè sọ. Eléyìí. 56. Bẹ́ẹ̀ni. Ó yá. Kí ni ní Yorùbá? Color blue. Kí ni? Bẹ́ẹ̀ni. Òjò rọ̀ mí jò. Òjò ìlú mọ̀ọ́ká wa wà ń bí. Mo mọ̀. Mo ń rí yín. Àwọ̀ alárọ̀. Àwọ̀ alárọ̀ kọ́. Òjò rọ̀ mí jò. Òjò rọ̀ mí jò. Òjò omi dúdú.
Mo ti gbàgbé. Wo ìdérí omi ẹ̀. Òun ni. Omi dúdú, omi dúdú. Ah. Ó fojú jọ. Mo ti gbàgbé. Ó ti gbàgbé. Láàmì yọ. Omi dúdú, oúnjẹ. Omi dúdú fojú jaró. Ó fojú jaró kò ṣe rẹ̀ ṣọ. Ṣọ kò ṣe. Ó mọ̀ àwọ̀ aró ni. Àwọ̀ aró. Mo dẹ̀ ti gbàgbé. Pẹ̀lẹ́. Ẹ ṣeun. Ẹ̀tàdínláàdọ́ta. Ẹ̀tàdínláàdọ́ta. Kí ni Yorùbá ń pè ní alábàáhùn? Ẹ̀tàdínláàdọ́ta. Jẹ́ n wò. Ẹ̀tàléláàdọ́ta. Kí ni Yorùbá ń pè ní alábàáhùn? Alábàáhùn. Alábàáhùn. Ìjàpá. Ṣé ẹ sọ fún ni? Ìjàpá. Báwo ló ṣe mọ̀? Mo kò sọ. Ìjàpá ni ó yẹ bá mi ṣalátẹ̀wé bá. Owó yìí ti máa pọ̀ jù fún ẹ o. Kò tí pọ̀ jù. Mo sì lè fi dá ìkòwò díẹ̀. Oko irú okòwò ló fẹ́ ṣe? Ìkòwò aṣọ. Okòwò aṣọ. Okòwò aṣọ. 50. Ó dáa. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún Forest. Bẹ́ẹ̀ni. Ṣé o mọ̀? Ṣé o mọ̀? Àforífojì. Òjijì ikú ni. Wà á máa jẹ́ káwọn èèyàn máa pè mí lágbàáyà báyìí. Kí ni forest ní Yorùbá? Ṣé o mọ̀? Igbó. Igbó, bush. Wọ́n sọ fún. No yẹn. Ẹ lè yọ. Mi ò mọ̀ wọ́n. Àjàdí. Wò wọ́n. Skoda. Ìlú mọ̀ọ́ká. Ọ̀rẹ́ mi ni. Ó dáa. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú Àjì. Ara wa àjì yàtọ̀ o. Ẹ tẹ̀ mí síwájú díẹ̀. Ibi tí mo tẹ̀ ẹ́ dé yìí náà ló ń jẹ́ kí ni? Agíjù. Má pààrọ̀, ṣáàgìjù ni. Agíjù ni. Mo kàn mọ̀ fún ẹ ni o. Ẹ̀yà kí ni títòótọ́ ilé? Tòótọ́ forest, agíjù ni. Kí ló dé lẹ wá sọ pé ẹ mọ̀ fún mi? Ó ti dá, mi ò fẹ́ sọ̀rọ̀ jù. 150. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún gègé? Èjìdínláàádọ́rùn.
àádọ́rùn 90 làádọ́rùn. À- àádọ́ta. àádọ́ta. Àádọ́rin. àádọ́rin. Èjìdínláàádọ́rin. Irú ọmọ wo ni à ń sọ ní Ìgè? Ìgè ni ọmọ tó fi ẹsẹ̀ jáde nínú oyún ìyá. Ìgè ni. Mo tún jẹ́ dàdà. Mo tún jẹ́ òjò. Èjìléláàádọ́ta. Parí òwe Yorùbá yìí. Ọjọ́ gbogbo ní ti ọ̀lẹ, ní ti olè. Ó pàkàṣọ. Ó pàkàṣọ, jọba mi yọ. Ẹ ṣe sùúrù, ẹjọ́ ti ẹ̀ ronú sí i, ẹjọ́ ronú sí i. Ó yá ro tó bá Ẹ ti yọ. tó bá ti rò tó bá gbà máa fún ẹ. Mi ò rún mọ́. Ó dà ó ṣe. Àjàdí. Ó ti farabalẹ̀ tó. Ọjọ́ gbogbo ni tó lè, ọjọ́ kan ni tó lóhun. Ó dẹ̀ fẹ́ sọ́dọ̀ òwe mi. Pé ọjọ́ gbogbo ni mo máa ń ṣe fẹ́yàn, ọjọ́ kan wá ní tẹ́ àárín tiẹ̀. Kí ló dé? Àrùndínlọ́gọ́ta. Àrùndínlọ́gọ́ta 55 nìyẹn. Bẹ́ẹ̀ni. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún Thursday. Ọjọ́bọ̀? Ó gbà. Ọgọ́ta. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún I said. Ṣé kò sọ dúró. Kí ni Wọ́n ti say I said. Àìsẹ́ wà ní ọ̀rọ̀ Yorùbá. I said gbọ́n mo fún ẹlẹ́yọ̀ kan. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún àwọ̀ ewé? Ẹ̀rìnléláàádọ́ta. Àkókò wo ni Yorùbá ń pè ní ìyálẹ̀ta? Bẹ́ẹ̀ni. Nígbà aago méjì. Kí ni. Fẹ́ kọ́ sílẹ̀. Ẹ bá mi fi lédè. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Kí ni ẹ̀wá lé lókun? 11. Láti aago 11. Láti aago 11 dé aago 12. Bẹ́ẹ̀ni. Ṣé bẹ́ẹ̀ ni? O ti wo Masoyinbo dáadáa. Bẹ́ẹ̀ni. Mo ti gbáradì fún yín. Ìbéèrè tó gbẹ̀yìn leléyìí. Ẹ̀tàlélọ́gọ́ta. Dúró ná. Kí ló fẹ́ ṣe gan tó bá dàgbà? Mo fẹ́ ká má débẹ̀ lónìí. Ẹ jẹ́ ká máa sọ ìbéèrè lọ. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún Kí
kí ni kí ni ọ̀rọ̀ Yorùbá fún elbow? Orúnkún. Jésù. Ìgúnpá. Skoda. Bá mi yọ sáyé. Lájé. Mo ti sọ fún yín mi ò mọ̀ wọ́n. Àjàdí. Ẹ má pè mí. Ẹ ti fẹ́ yọwọ́ mi. Ìgúnpá, bẹ́ẹ̀ ni, ìgúnpá. Ẹ ṣeun. Ṣé a ti parí? Mo ní ẹ̀bùn fún ẹ. Ẹ ṣeun. Masoyinbo fún Àjàdí. Ó dẹ̀ ń kó rẹ̀wẹ̀sì bá mi. Dúró. Gbà. Ẹ ṣeun. Èmi mo ní kí ẹ̀bùn kọ́. Èmi mo ní kí Àjàdí wá nítorí Àjàdí wá ní pẹ̀lú ìlúmọ̀ọ́ká wa ní ọdún tó kọjá, wọn ò jẹ́ kó sọ̀rọ̀. Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Nísìnyí ó wá fi yé wa pé òun lè dá dúró. Òun ní ara òun. Ó dá jókòó. Mo fẹ́ bèèrè nǹkan. Ṣé mo sọ èdè Gẹ̀ẹ́sì? Bẹ́ẹ̀ni. Mo sọ. I said. Ẹ yọ ìkejì yẹn sọ. Mi ò sọ nǹkan kan. Mo sọ pé o. Kí ni o? Mo sọ. Owó. Ṣé o Jésù? Olórí ìwájọ́. Ọ̀dà bòdí ẹ̀bùn fún Àjàdí. Fún bí bó ṣe ṣe lénìí, ó jọ mí lójú gidi gan ni. Mi ò mọ̀ pé máa gbìyànjú tó báyìí. Ó jọ mí lójú gidi gan ni. Ìwé wà ń bí. Ṣùgbọ́n mo ní ìbéèrè mi. Gbogbo Gẹ̀ẹ́sì tẹ́ ti sọ. Ẹ jọ̀ọ́ ẹ dá padà sówó mi. Ẹ ní Masoyinbo lètò yìí. So. Bá mi yọ sóye. Gbogbo wa a lè sọ èdè Gẹ̀ẹ́sì. Bá mi yọ sóye. Mo ti sọ èdè Gẹ̀ẹ́sì méjì. Ẹ̀yin ẹ ti sọ bíi. Èmi olùkọ́ ni mí. Olùkọ́ ni mí. Olùkọ́ ni yín. Ẹ ṣáà dáwó mi padà. Dúró, olùkọ́ ni mí. Mo ní àǹfààní láti sọ èdè Gẹ̀ẹ́sì láti fi kọ́ ẹ ní orí èdè. Jẹ́ ká sọ̀rọ̀ jàre. Mi ò sọ̀rọ̀ mọ́. Ẹ̀bùn wà bí fún ẹ. Ṣé ife ìmumi ńkọ́? Wọ́n máa fún ní ife ìmumi sí torí pé ó jọ mí lójú gidi. Aṣọ a máa faṣọ sí. Aṣọ wà ń bí. Látọ̀dọ̀ àwọn Monitex wọ́n ní ká fún ẹ láṣọ yìí. Aṣọ wà ń bẹ̀ fún ẹ. Máa fún ẹ ní 200,000. 200,000. Dípò ilé pẹ̀lú ìlú ìyẹn náà ti tó. Tí wọ́n bá kí í ṣe ọmọ nínàkúnà, owó aṣọ tó fẹ́ bẹ̀rẹ̀ yẹn ó tó bẹ̀rẹ̀. Tó bá dẹ̀ fẹ́ péyàn láti wá bẹ̀rẹ̀ ra aṣọ, wàá lùlù fún wọn, wọn á wá ra aṣọ fún wọn. Ó dà, nǹkan tó tún máa ṣe fún mi ká tó kúrò lórí ètò lénìí. A máa ń jẹ́ kí a fẹ́ kí àwọn èèyàn máa mú àwọn tó máa wá sí orí ètò Masoyinbo fúnra wọn, kó má dàbí pé àwa là ń mú àwọn èèyàn. Èmi ọ̀nà méjì ló lè gbà wá sórí Masoyinbo. Èmi kí n pè gẹ́gẹ́ bí mo ṣe, èmi ni mo ní kó wá sórí ètò, kì í ṣe pé o forúkọ sílẹ̀. Mo lè ṣe yẹn, àbí kí a forúkọ sílẹ̀ káwọn èèyàn mi mú lára àwọn orúkọ tí ó ti wà ńlẹ̀.
kó má dàbí ojúṣàájú àwa gbé agbára yẹn sí ọwọ́ àwa tí à ń wá sórí ètò àti tẹ àwọn orúkọ tí a ti gbà sílẹ̀ lára wọn àtẹ̀ síbi wàá kọ̀ mú ẹyọ kan a máa pe ẹni yẹn nígbà tá a bá tún fẹ́ gbóhùn sílẹ̀ wàá mú eléyìí tó bá wù ẹ́ má wò kọ mú orúkọ wo ni. Oyèwùmí Oyèdọ̀tun. Oyèwùmí Oyèdọ̀tun tẹ bá ti gbọ́ orúkọ yín Àjàdí ti mú yín o ẹ máa wá sí orí ètò Masoyinbo nígbà tí a bá fẹ́ gbóhùn sílẹ̀ ní sáà mi ẹ ṣé gan ni ìwọ náà ló lélẹ́yìí o mo ti fi sínú ẹ̀. adúgbò lọ́wọ́ lọ́wọ́ Elédùmarè ètò tó jẹ́ kí a ṣe ètò títò ní ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ ọlọ́pọlọ nígbà tẹni tó wọpọlọ bá wọpọlọ wá sí ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé ní ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó fọpọlọ ọlọ́pọlọ. Àjàdí ti jẹ́ kó yé wa wípé ó jánà kí a máa sọ èdè Yorùbá ní gbogbo ìgbà kò dí ọmọ lọ́wọ́ láti lè di nǹkan tó fẹ́ di láti lè jáfáfá. Àjàdí jáfáfá kò gbẹ́mí mi gbóná ṣùgbọ́n àjọṣe náà ni ọmọ ìyá mi yóò máa padà wá. Ọlálẹ́kan Fábílọ́lá lórúkọ mi èjì ọba ní mi ọmọ òlàlẹ̀ ọmọ ajígbàgbà rẹ̀ arégbèdì sọ́dọ̀ fìrókò arégbèdì ọ̀rọ̀ ọ̀dọ̀ fíbọ̀ àlédè jẹ́ ọba kó tó dìgbà mí ire o. èdè yìí kò gbọ́dọ̀ parun. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí Kamari Masoyinbo Kamari Masoyinbo ń bí Kamari Masoyinbo má ṣe sọyìnbó ká lè jọ máa lò.